Bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ nípa fíìmù àti eré àgbéléwò lónìí ní Rare Edge Film and Art Academy lọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́. Wá kọ́ ẹ̀kọ́ nípa bí a ṣe ń lo ìmọ̀ ìgbàlódé tòde òní nípa bí a ṣe ń gbé sinimá jáde lóríṣiríṣi lọ́nà ìgbàlódé tòde òní. Ọ̀nà tí a lè gbà sọdúngbó àti bí a ṣe lè sọ ọ́ di ọrọ̀ ajé pẹ̀lú ẹ̀kọ́ nípa eré orí ìtàgé. Àdánilẹ́kọ̀ọ́ fún oṣù mẹ́ta, oṣù mẹ́fà àti ọdún kan fún diplomat. Lo àǹfààní yìí lónìí láti pàdé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí a ní ní ilé-iṣẹ́ wa àti àyíká tó kójú òṣùwọ̀n. Ẹ kàn sí www.refacademy.org. Láti mọ̀ nípa wa síwájú sí i, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08106685100. Rare Edge Film and Art Academy. Fi ẹ̀bùn rẹ hàn lónìí kí o sì mú àlá rẹ ṣẹ. Ọkùnrin takuntakun ọ̀wọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Bó bá dúró àyìnbọn, bó bá bẹ̀rẹ̀ ogun ni. Ọdẹ tó ṣọlọ́dùmarè orí ẹ̀gún ló máa kú sí. Kò sẹ́ni tó gbẹ́nà wo ojú ẹkùn láì ṣáwó, láì ṣáwó, láì ṣáwó. Kò ṣe é mú o, kò ṣe é kọlù akọni ọkùnrin. Àwọn ògiri kọ̀rọ̀ bí ọ̀rẹ́ ní ìbájà olójú iná o. Ẹni mọ̀ kọ́ o, ẹni kò mọ òun náà lóró tí kù yúnmúyúnmú fúnra rẹ̀. Ọkùnrin mẹ́fà tí ò ṣe é kọlù ni. Kò sẹ́ni tó gbẹ́ná wojú ẹkùn láì ṣàwó, kò sẹ́ni tó gbẹ́ná wojú ẹ̀. Ó bá wà lára o kó má bà jíire o, bó wà jèrè o kó má bà jíire. Bá AKEKAKA bá ti jíire o, àbùṣebùṣe. Ẹbí ti KAKAKA o. Ikú bọ́mọ rìn ọmọ òfura. Òun náà ló sọra rẹ̀ dẹrù tí gbéra ẹ̀ kórí ẹni. Ọkùnrin kúkúrú tí tẹni gúgù rán níṣẹ́ o. Òun gangan ni kú tí kò gbọ́dọ̀ pa, òun gangan làrùn tárò gbọ́dọ̀ ṣe. AKEKAKA o. AKEKAKA o, ẹ bá ń pè é o, ó dé o, ó ti dé o. Bó bá dúró àyìnbọn, bó bá bẹ̀rẹ̀ àyìnbọn. AKEKAKA kọ́ lọ́rọ̀ ó gbọ́, lọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Olójú iná o, àjàdọ̀kú kọjá borí nǹkan fìrí o. Bàbá ẹ̀rí ká sọ̀pá ẹ̀rìn. Ọbakùnrin tí kéré o, kéré o, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, lólúlé, lálejò, lọ́kùnrin, màjèsí, alábàárà bíi tèmi. Kéré o, kéré o, lólúlé. Báṣubàṣu bí ẹni Ọlọ́run gbáyé lé lọ́wọ́ olówó kéré o,
àjẹsí àtàlábàárà bíi tèmi. Baálẹ̀ ìlú Dùgbẹ́ ní wí fún yín o. Ó ní pé Àdìgún Akékaka tó ti ń bá àwọn aráwọ̀ funfun ṣiṣẹ́ lọ́dún tó ti pẹ́. Ó ti láwọn ọmọ ogun tiẹ̀ o. Kódà ó ti lówó ó ti lọ́lá pẹ̀lú. Baálẹ̀ wa ní wí fún yín o pé lọ́la òde òní ni Àdìgún Akékaka yóò wá bá wa lálejò nílùú yìí. Kò tán síbẹ̀ o lórí ohun tó fẹ́ wá ṣe wọ́n ló wá bá wa ṣe omi ẹ̀rọ sí ìlú wa. Yóò sì tún ṣàfilọ́lẹ̀ ìwòsàn fún gbogbo wa. Baálẹ̀ wa ní wí fún yín o pé lọ́la òde òní ó ní ká wá lọ sí ìsàlẹ̀ àkótí yín kẹ́ ẹ má sọ tó jọjú. Kọ́lílù wá gbélù kálágogo gbágogo ká wá fijó àwọn ohun tayọ̀ ká lọ fi pàdé Àdìgún Akékaka ní gbàgede. Ṣé mo wíire àbí mo wíire? Mo wíire àbí mo wíire? Bí tiẹ̀ wíire ẹ̀yin lẹ́mọ̀. Akékaka kọ́ lọ́rọ̀ ó gbọ́. Lọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Olójú iná o. Àjàdọ̀kú kọjá borí nǹkan fìrí o. Bàbá ẹ̀rìn ká sọ̀pá ẹ̀rìn. Ọbọ̀kùnrin tí pọ̀mọkùnrin ẹgbẹ́ rẹ̀ oníṣẹ́. Àdùkẹ́ ọ̀sẹ̀ abóde àbẹ̀wò ní àdáradá. Ọjọ́ wo ìgbà tá a bá fi ọjọ́ mẹ́wàá fi lè wò. Baálé mi mo ti ń bọ̀. Baálé mi ò ẹ wò mí. Ṣé mo rẹwà? Àdùkẹ́. Ìwọ mọ̀ ní lóòótọ́. Èmi ni baálé mi. Mo rò wí obìnrin mi ti gbẹ̀ sílé. Èmi kan náà ni baálé mi. Àdùkẹ́. Ó baálé mi. Wọ́n jẹ́ ń tàn. Àtọdún tá a ti ṣègbéyàwó gbẹ̀yìn. Baálé mi. Lọ ti rẹwà lójú mi báyìí. Èyí wá túmọ̀ sí pé kí ni? Àdùkẹ́ aya mi ní èbú ọ̀ dákun ní ìyàn ni Àdùkẹ́. Ẹ ṣeun. Baálé mi o, ẹ sì ga ńláyà. Kì í sà ọ́ lọ́tún lòsì. Jà ó máa ti lọ yá jà baálé máa mi. lọ gbàgede dákun. Ẹ ṣeun o. Àdùkẹ́. Baálé mi o. Àdùkẹ́. Baálé mi ẹ wá já lọ baálé mi. Ẹ ṣeun. Ẹ ṣe. Àdùkẹ́. Baálé mi ẹjọ́ lọ. Àdùkẹ́ ọmọ mórí mi wá. Baálé mi o. Ọ̀kàrí. Ọkùnrin takuntakun ọ̀wọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Ìbírónkẹ́. Àṣàkẹ́ ọ̀rẹ́ mi mò ń bọ̀ o. Àṣàkẹ́ ọ̀rẹ́ mi. Bó o ní. Wo ẹni nínú mi dùn jù ọ̀rẹ́ mi. Wo ṣé wọn nìkan nínú ẹ dùn ni kódà inú tèmi gan dùn bẹ́ẹ̀ náà nínú gbogbo àwọn ará ìlú bẹ́ẹ̀ náà nínú wọn dùn nítorí pé ọjọ́ òní pẹ́ kó má dé àfàìmọ̀ọ́kà. Àfàìmọ̀ọ́kà ò jẹrẹ ọ̀rẹ́ mi èmi ni mo ń fojú mi ra kíkàkà. Ṣé wọn nìkan ni ó yá jẹ́ àná. Oko ṣe é kọlu akọni ọkùnrin. Ó ti wù mí bí pé kí n ti wà Àwọn bẹ́ẹ̀ obìnrin kan bí ọ̀rẹ́ ní ìbájà olójú iná o. Ẹ wo inú mi dùn gan. Akẹ́kàkà. Èèyàn ni o. Ọkùnrin mẹ́ta. Akẹ́kàkà ó dàgbà sínú owó. Ó dàgbà sínú agbára. Ẹ wo ká má tanra wa jẹ. Èèyàn ni. Tá bá wá ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe yẹn fún tán. Èmi náà rọ̀ tí mo fẹ́ bá a sọ gẹ́gẹ́ bíi pé mo fẹ́ tún bí. Olóyè tún bíbí ìbò ni kò wá níyà tiẹ̀ ni. Ṣebí gbogbo alamọ̀ pé ìyá ẹ̀ ti ṣe. Ìyá ẹ̀ ti ṣe ìwà wa dàbí ìyá ẹ̀ àbí. Bẹ́ẹ̀ ni o èmi gangan nìyẹn. ó ti yé mi bẹ́ẹ̀ ni ìyá Akékaka àlọ́ ò mọ wọn ara ẹ̀ ó mọ wọn ara ẹ̀ rárá. Jọjọ ṣọ́ ló ṣì wà ní kí n bá ṣe ni àbúrò ẹ̀ náwó lọ́wọ́ òun náà ní bá náà ẹjọ́ tó bá yàrá ńkọ́. ó dẹ̀ rí yẹn náà sọ ọ́ torí gbogbo yẹn náà ló fẹ́ sọ̀rọ̀ lórí rẹ̀. torí pé wèrè lẹ́bí. àbí o nǹkan sáńtì ó yọjú ni. èmi gangan nìyẹn ẹ̀yin lè mọ̀. gẹ́gẹ́ kí ló dé. àbí bó ni. Àdùnní lọ́rọ́ dẹ́dẹ́ ló dàbí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé yìí. Kí ló dé. akíkúnmi ọkọ mi ó dé inú ṣé ò ṣe ń rí mi. ṣé o mọ tó sọ sí mi lọ́kàn bí mo ṣe ń wọ̀ yìí. kárí kìí ṣe pé baálẹ̀ ti rán yàn wá bí ẹ̀ẹ̀mejì ni pé ká tètè máa bọ̀ gẹ́gẹ́ bí àlejò pàtàkì ní ojúde baálẹ̀ lẹ́yìn.
bá ní àpadà wọnú ilé ni. kí ló dé. kí n lọ rí irun ẹ Ọlọ́run kí n gbọ́n mi sí máa jọ ẹ gidi. àmọ́ ṣá àgbà ìyá ni ẹ wá kíkún mi. kí ló rí. ìjẹta àtàná èyí tó gbọ́n mi kún tó ti kún àkúnwọ́ sílẹ̀ níbo ló tún wá fẹ́ dà mí sí. èrò torí bó ṣe múra ló dá mi lọ́rùn tó ní kí n tó kí ẹ mọ́lẹ̀ kí n jiyàn. ṣe ní fún ọ wọ́n fi ṣe ọ ni. jáde àmọ́ ọ lọ. AKEKAKA. mo kẹran ṣé kì í ṣe aṣọ tí àwa ẹ wo bí ẹ̀yin ọmọ wọ̀nyí ṣé kì í ṣe aṣọ tí àjọ parapọ̀ wọ̀ lẹ́bí ń ṣeré pàǹbí tẹ̀ wá o. àfọlá ọ̀yá ẹ̀ǹdẹ̀ ọ̀yá ẹ̀ǹdẹ̀ ọ̀yá jọ ẹ bọ́ báyìí. Àbẹ̀bí máa bọ̀. ọmọ ọba ó jáde ẹ káàbọ̀ ọmọ ọba káàbọ̀ ọmọ ọba dé ọ̀yá ẹ̀rọ ẹ̀kú ọdún o. kí a má lọ pẹ́jù fún ìgbàgede AKEKAKA. Adélayọ̀ wọ́n ló ti fẹ́ wọ̀lú. Adélayọ̀ á mọ̀ pé àwọn aráàlú ya nífẹ̀ẹ́ òun. bẹ́ẹ̀ni a nífẹ̀ẹ́ àdìgbò AKEKAKA a nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀ àgídí a nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀.
ẹja kóró gbẹrù ẹja ṣe sùn. Àdìgún akékaka. Bẹ́ẹ̀ni akékaka ni kọlọ́rọ̀ ò gbọ́ tọ́lọ́rọ̀ bá wá gbọ́ tó bá bí mi máa ti jó ké gbangba. Ìwọ tó jẹ́ pé gbogbo ìlú yìí ló dáwùjọ fún tá a fi rán ẹ lọ òkè òkun lẹ́yìn táwọn òyìnbó aláwọ̀ funfun tún mú ọ tí wọ́n tẹ̀ ẹ́ lẹ́rú gbogbo ìlú yìí náà ló tún dáwùjọ tá a fi lọ rẹ̀ ẹ́ kúrò lóko ẹrú ṣe ń tó yẹ kó wá fi sán fún wa rè ní ìwọ tí gbogbo ìlú tá a ń dúró dè pé a fẹ́ ṣẹ̀yẹ fún ẹ eléyìí jẹ́ kàyéfì akékaka. Nígbà tí àwọn òyìnbó amúnisìn tí wọ́n pa ìyàwó àti ọmọ ẹyọ kan ṣoṣo tí Olódùmarè fi ta mí lọ́rẹ tí wọ́n tún tà mí sóko orílẹ̀ kejì kí lẹ ṣe ń gbà náà. a gbìyànjú. ìgbìyànjú yóò tó. bẹ́ẹ̀ ni lẹ́yìn ọdún mẹ́wàá ló kó ẹrú mo tọ òyìnbó amúnisìn lọ mo ní kó fún mi láǹfààní kí n kó gbogbo ìlú mi lẹ́rú bẹ́ẹ̀ ni kí n wá dà yín sínú igbó kẹ́ ẹ máa wakùsà gbogbo ohun àlùmọ́nì tí ń bẹ nínú igbó kẹ́ ẹ máa kó wá fún mi kí n máa kó fóyìnbó mo ṣàlàyé fún inú rẹ̀ dùn ó sì gbà sí mi lẹ́nu. akékaka àmọ́ bí ó wà ní. bẹ́ẹ̀ni àmọ́ bẹ́ẹ̀. bí ọ̀rọ̀ dé jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ́. tọ́tọ̀ ẹ wò mí dáadáa o ológun lèmi o ológun ìdábàá aṣẹ́lélógún pa. akékaka níwájú èmi baálé ọkọ ìlú lóòtún tí wàá pàṣẹ mọ́dánwò. ẹ̀yin ọmọ ogun ẹ mú baálẹ̀ ẹ lọ rè dáná sun baálẹ̀ lónìí. bàbá mi gbélé o bàbá mi gbélé o ìbọn bàbá mi dákun gbélé ẹsẹ kíá bẹ́ẹ̀mẹ́kùn mi ẹ wo bàbá mi ilé bẹ́kùn yọ onígbàlẹ̀ o adarun gbọdọ̀ dèrò ayọ̀ adarun gbọdọ̀ dèrò ayọ̀ bàbá mi gbélé o bàbá mi má wọlé o ẹ má wọlé o. Akẹ́kàkà kọ́lọ́rọ̀ ó gbọ́ ọ̀pọ̀lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Ọmọkùnrin tí pọ̀ ọmọkùnrin ẹgbẹ́ ẹ̀rọ níṣẹ́ o. Àwọn ògiri kọ̀rọ̀ bí ọ̀rẹ́ ní ìbàjá. Kò sẹ́ni tó tó gbọ́dọ̀ wọ ojú ẹkùn láì ṣẹ́wọ́. Agbọ́dọ̀ wọ fìdí ẹ̀ bọ́. Àlùkò lè ìtọ̀ yóò wà ní ìtọ́jó ní ìtọ́jó. Bàbá tí òun jáde sá lọ, ìbọn dáhùn lára rẹ. Ẹ̀dọ́bẹ̀. mo ti ra àwọn àbí sẹ́ àwọn àbí mo ti gbá bẹ̀bí ẹ bá ń pè jájájá rẹ ṣé ẹ rí lọ́nà ẹ bá mi wá ẹ bá kò lè sí lọ́nà ẹ bá ń wá ẹjọ́ akíkú mi wá àwọn ọmọ yìí ọlọ́mọ ṣàánú mi ọlọ́mọ ṣàánú mi lórí àwọn ọmọ jí ó wọ́n máa jẹ́ fojú sunkún ọmọ. ọbẹ̀. mo ti gbóhùn ẹ̀ mo ń gbóhùn ọmọ mi. níbo ló wà. ẹbí rẹ. a ò rí ẹ̀. mo wọ lábẹ́ abẹ́gi bí. ọbẹ̀. ọbẹ̀ yọ lára. ẹ wọ ọmọ mi inú òkun ẹ wọ ọmọ mi. Oya tọ́jú rẹ̀ bọ̀lẹ̀. Náà bá tọ́jú bọ̀ lè kó fà ọ́. Tọ́jú rẹ̀ bọ̀lẹ̀. Ọwọ́ nìyẹn, oya, ṣé wọ́n mú? Ẹ bá sá lọ. Akẹ́kàkà kọ́lọ́rọ̀ ó gbọ́ lọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Olójú iná o
Akínkúnmi. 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 Akin. Akin. Ó ti dé o, ó ti dé o. Kò sẹ́ni tó gbé lọ́wọ́ ojú ẹ̀. Akin. Àtẹ̀lẹ̀ báṣubàṣu bí ẹni ọlọ́run kárí lé lọ́wọ́ ni. Olówó o lè gbowó lọ́díṣẹ́ o. Ẹ wo ẹnikẹ́ni tó bá gbìyànjú àti àlọ́tẹ̀ yìí ẹ fẹ́ pàdánù ó yá ẹ kọjá. Ọmọ mi ni ọmọ mi. Ìṣó Àbẹ̀bí máa sáré lọ. Àbẹ̀bí máa nìṣó wájú. Àbẹ̀bí máa nìṣó máa lọ máa sáré Àbẹ̀bí máa sáré lọ. Ẹ wo mi ẹni tí sọ̀kò bá tójú ẹ̀yà kìlókò tó bá gbẹ́dúrà lásán yóò ṣe kí ni yóò sápamọ́ ni ìkòkò ńláwọ̀lú. ẹ mẹ́ràn so. ìkòkò ńláwọ̀lú o. Ẹ wo bàbá ti kún un ráì àwọn ìjòyè wọn wọ̀nyí ẹ bá ń gbàlẹ́kẹ́ ọrùn wọn ẹ gbà ọwọ́ wọn ẹ bọ́sọ̀ lọ́ra wọn wọ́n ti dẹrù ìmọ̀ ẹ̀ka látọ̀ lọ. Bẹ́ẹ̀ èyí tó bá wá lórí láyà tó bá di apá lásán ẹ gé ó gbé ẹsẹ̀ ẹ gé bó bá lanu lásán ẹ gé ahọ́n rẹ̀ dà tó bá wá mìírí ẹ gbé ọrùn rẹ̀ dànù fún mi. Ṣé wàá rè yìí èyí bá lẹ̀ ẹ bá dáná sun ẹ dáná sun. Akekaka Akekaka ìwọ ní kí wọ́n dáná sun mí lóye ẹ̀yà alálẹ̀ lè yó ó yẹ wá gbóhùn mi dáṣẹ́ èyí tí mo bá wí lónìí ẹ jẹ́ ká ṣe ogun Akekaka o gbogbo aráàlú yìí ló gbé eléyìí ó ti fi èyí ó tún fi gbé wa jẹ gbogbo àwọn kéèyàn ẹnikẹ́ni tí wọn náà bá gbẹ́ lẹ́yìn àwọn náà ni ó pàpà fi gé ẹ jẹ. Irọ́ ni ẹjọ́ dìgbà náà náà ká bá wo ẹni tí èmi kìíní burúkú yóò gbélé yìí tí ó fi gé mi jẹ. Ẹ dáná sí ẹ sùn. Àwọn ògiri kọ̀rọ̀ bí ọ̀rẹ́ ní ìbàjá kò sẹ́ni tó gbọ́dọ̀ wọ ojú ọkùnrin láì ṣẹ́wọ́. Agbẹ́dọ̀wọ̀ ti di ẹ̀bàrọ̀ àlùkọ́dọ̀wọ̀ ti di ẹ̀bọ̀sùn lékèlékèdọ̀wọ̀ ti di ẹ̀bẹ̀fún olójú iná Akekaka o obìnrin ìwọ aláriwo tó pa wá. Ẹgbẹ́sẹ̀ ńlẹ̀ àbí nǹkan ṣe é ni. Ẹni tí ò bá ti rí ẹjọ́ tí bọ́ lọ́rùn ẹjọ́ tí bọ́ lọ́rùn. Kí ni mú mi? Orí yóò lè kó yíyọ ní ilé ìtẹ́kùn sí yìí. Orí yóò lè kó yíyọ. Ẹyin. Lójú ọ̀nà. Ẹ̀rì. Mo rò kórí yín burú lọ́rùn yín àná. Ẹ̀rì.
àkíkà wọ́n ní ìyí ń bọ̀. Start your journey into film and television today at Rare Edge Film and Arts Academy. With hands-on training from industry professionals, you can learn digital media design, 3D animation and VFX, film masterclass, entrepreneurship, integrated filmmaking, digital video production, film business, and acting for film. We offer 3-month certificate, 6 months diploma certificate, and 1-year diploma. Take advantage. Access industry experts and our professional facilities. You can register now at www.refaacademy.org. For more information, you can call 081-066-85100. Rare Edge Film and Art Academy. Explore your talents, fulfill your dreams. Bíntílẹ̀kùrọ̀ ṣùgbọ́n pa ọ̀bẹ ọ̀ka ẹ sọ fún wọn kí wọ́n má kọlù mí kí wọ́n bá kọlù ogun mo lówó mo lóògùn mo sì lọ́mọ ogun. bẹ́ẹ̀ni ẹ wo mi fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mi ọjọ́ kan ní náà mọ́gí èmi yìí la kíkàkà kọ́ lọ́rọ̀ ògbọ́ ń bọ́ lọ́rọ̀ bá wa gbọ́ tó bá wa bí mi má sì jọ kéńtà gbangba ẹ wo láti wákàtí ìlọ gbogbo yín ti di ẹrú mi. ìwà dà yín inú igbó ẹ mọ̀ wàkùsà tàbá wa rẹni tẹ́sù ṣe nínú yín tó jí nǹkan àlùmọ́ọ́nì tàbí tó jí nǹkan ọ̀rọ̀ lù tó bá sọkùnrin máa ní wọ́n gé nǹkan ọmọkùnrin yẹn dànù. kò tí ì tán ṣùgbọ́n tó bá ṣe obìnrin máa ní wọ́n tìrín gbóná bọ̀ lójú ara. bẹ́ẹ̀ ni ẹ wo mi láti wákàtí ìlọ ẹrú mi ní gbogbo yín ẹ̀yin ẹ̀ṣọ́ àwọn tó bá jọ́kùn inú wọn tó sangun ẹ kó wọn rèlú àkókò níbi tá a ti ń kọ́ wọn ṣe ogun jíjà àwọn tó bá wá jóbìnrin láàrin wọn ẹ dà wọ́n pọ̀ máwọn ẹrú. ẹ méjì tọrẹ wà wá fún mi ẹ mú wá mú. ẹ bílẹ̀ bọ́ wọ́n dà yín bá jiná tuntun ọ̀yẹ́ bílẹ̀. ọjọ́ ọmọ mi tó ṣaláìsí wọn ìrọ́pò rẹ̀. mo lọ́rọ̀ sọ. èmi náà lọ́rọ̀ sọ. kí lẹni tẹ́ fẹ́ sọ. akékaka ọkùnrin ogun ẹni tí wọ́n ń tì sígbó tí ń tirẹ̀ sójú ọ̀nà dákun ọmọ mi méjì lẹ ti kó lẹ́rù inú mi ìbádùn bọ́ ọ bá lè yọ̀ǹda kan fún mi. àwọn ọmọ ọ̀hún dà. Àkànní Àdìó àwọn rè ń wò bí ju méjì lọ. ọ̀rọ̀ yín yé mi. Bàlọ́wọ́ mi. Ìyẹn bá bá rẹ̀ ń bọ̀. Àkànní. Bọ́ọ̀bà tábà bẹ̀ ń bọ̀, wọ́n bẹ̀rí àbúrò ẹ̀ sókè. Pa mí. Mọ̀jẹ̀ wọ́n pa mọ̀jẹ̀ wọ́n pa àbúrò rẹ̀. Èmi ti balẹ̀ ayé débì kan. Kí n má pàwọ́ àtàbúrò rẹ̀ pa mí sẹ́. Akẹ́kọ̀ọ́ kọ́lọ́rọ̀ ó gbà pọ́nlọ́ gbàgbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe. Ọmọkùnrin tí pọ̀ ọmọkùnrin ẹgbẹ́ ẹ̀rọ níṣẹ́ o. Àwọn ògiri kan bí ọ̀rẹ́ ní ìbàjá. Kò sí ẹni tó gbọ́dọ̀ wọ́n. Mo fẹ́ sọ pé mo mọ oúnjẹ sè dáadáa. Nílùú yìí, bó bá léèyàn mọ oúnjẹ sè, èmi lálákọ̀ọ́kọ́ ènìyàn tó mọ oúnjẹ sè. Mo wá wojú àwọn jagunjagun yìí. Mo wá rí pé bí ó ti mọ̀ pa wọ́n. Ẹ jẹ́ n sáré bá yín dáná fún wọn. Èyí tó sọ ń dà yóò dà fún ọ.
tàǹtù mo jẹ́sẹ̀ nù yín tani táwọn mo jẹ́sẹ̀ AKEKAKA lórúkọ mi ìbí kakaka ẹbí ti kakaka èmi AKEKAKA lọ́lọ́wọ́ gbọ́ bọ́lọ̀ wa tó bá bí mi má ti jó kéde gbà ẹ wo ìkókò lọ́wọ́lù ẹ mẹ́rọ. ọmọ pààyàn lẹ́rìn pọ̀. olúwa mi ẹ dákun mo ní ìbéèrè kan tí mo fẹ́ béèrè ní o. sọlẹ̀. ẹ ṣeun olúwa mi ọmọbìnrin kékeré tẹ ní ká mú kúrò nínú àwọn ẹrú lọ́jọ́ òun ẹ dákun olúwa mi ẹ jọ kí ni tọmọ náà fi yàtọ̀ láàrin wọn lóòótọ́ ẹ ń ṣe lálàyé fún mi àmọ́ kò yé mi dáadáa. olúwa mi nígbà tí àwọn òyìnbó kó mi lẹ́rú tí wọ́n pa ìyàwó àti ọmọ mi mo ṣalábàápàdé ọmọ haúsá kan òun náà jẹ́ ẹrú àjọ ń ṣeré ìfẹ́ nígbà tó tákòókò kan àṣírí tú olólùfẹ́ làwa méjèèjì wọ́n gé nǹkan ọmọkùnrin mi wọ́n wá tọ́jú egbò mi kí n má bàa kú èyí túmọ̀ sí wípé mo lè bímọ mọ́ láyé wọ́n á mọ ọmọbìnrin tá à ń wí wọ́n wá tẹ̀rín egbò náà bọ̀ lójú ara ó gbàbẹ̀ kú olúwa mi ọ̀dájú mà làwọn òyìnbó aláwọ̀ funfun yìí o ṣé yóò wá pọ̀ jù báyìí olúwa mi. àmọ́ síbẹ̀síbẹ̀ olúwa mi èyí tí ìṣàlàyé ìdí tọmọbìnrin náà fi yàtọ̀ láàrin. kò yí ọ ní olúwa mi. ọmọ mi táwọn òyìnbó aláwọ̀ funfun pa yìí bó ṣe rí gẹ́lẹ́ bẹ́ẹ̀ lọmọbìnrin yìí ọ wàá ṣe nǹkan kan fún mi ọ lọ rí fíìmù fúnlẹ̀ gbogbo ìlú bá a bá rẹ́nikẹ́ni tó lò ló ní ọmọ yìí ẹ pa bá a ṣe ń pajá sógun. ó dà kó burú olúwa mi mo ti gbọ́ yín gbogbo àlàyé yín pátá ẹ̀ ló yé mi. mo wá fẹ́ ṣètò àti mọ́mọ́ lọ́ọ̀lù ọba wọn ngbọ́ bá dàgbà tí ọ̀ràn tí àwọn òbí rẹ̀ mọ́ ń dá padà wálé ìwọ náà lọ́ọ̀lọ́ bá ń ṣètò rẹ̀ o àmọ́ wá gbọ́ o Àríkẹ́ ni wọ́n mọ̀ pé o. Àríkẹ́. bẹ́ẹ̀ ni. ẹ pẹ̀lẹ́ bàbá. ẹ pẹ̀lẹ́ bàbá. ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wà yìí bàbá ó yẹ kẹ́ ẹ ṣe máa sinmi kò yẹ kẹ́ ẹ tí ì máa fi ara yín ṣe wàhálà kankan rárá ó yẹ kẹ́ ẹ sinmi dáadáa. mo mọ̀ pé ó yẹ kí n sinmi ní kọ́ mọ̀ àmọ́ lọ́wọ́ yìí ìdúró sí ìbẹ̀rẹ̀ òsinmi. ẹdùnú nígbà wo ni mo sùn náà. bàbá àti ìrọ̀lẹ́ ìjẹta lẹ ti ń sùn kódà omi àgbọn àtàgbóra fún yín olóògbé yín dúró báyìí. ẹ ṣeun mo dúpẹ́ elédùà ó yan aládùúró tì fẹ́yìn náà. mo kúkú mọ̀ pé wọ́n ti gbé ọmọ mi ọkùnrin lọ ìyàwó mi àtọmọ mi obìnrin ibi tí wọ́n wà ní mi ò mọ̀ títí dàkókò yìí ọlọ́run ó gbàdúrà mi yóò ṣàánú mi àtàwọn tó nílẹ̀ yóò ní jẹ́ kí ìyà yóò jẹ wá gbé. bàbá ká má parọ́ níṣojú wa báyìí ni wọ́n ṣe mú ìyàwó yín àti ọmọ yín obìnrin tó ṣe mú wọn lọ. àmọ́ ẹni ò bá tó gèlètè kò gbọ́dọ̀ máa mífìn láàṣẹ lè sọ nǹkan kan torí pé a ò ní ohun èròjà tá a fi kojú wọn wọ́n sì pọ̀ jù wa lọ. èmi gan mọ̀ pé bí mo kúkú rí wọn àmọ́ ọgbọ́n làgbàlagbà fi ń sá fún ẹran ńlá o a ò ní fún wọn lára mọ́ a ò sì ní pariwo a ò ní ṣe bí ìgbà tá à ń bínú àbá ń jà ara wọn ò ti balẹ̀ àwọn ò ti lérò pé a ti gbàgbé ohun táwọn ṣe sí a lójijì a wà á padà wọ̀ wọ́n là ìgbà náà ni wọ́n tó mọ̀ pé kíjì pa ìṣàwọ̀ kò jù báwọn lọ.
ìyẹn jẹ́ wípé a yà bò wọ́n láì lérò tẹ́lẹ̀. bẹ́ẹ̀ ni ọgbọ́n làgbà fi ń jà àmọ́ bọ́rọ̀ bá rí báyìí ohun gbogbo ló lákòókò ọ̀rọ̀ ti dọ̀rọ̀ òru rèé òru là á ṣèkà ọmọ tó bá ṣe lọ́sàn-án ò ní fara rí lọ tó bá dòru tọwọ́ ti pa tẹ́sẹ̀ ti pa àá wà á kóhun ìjà àá wà á wọlé tọ̀ wọ́n kí wọ́n tó fura iná ti bọ́ọ̀lù wọn àwọn tó nílẹ̀ yìí yóò jẹ́ ká jáwé olúborí àwa là á jáwé olúborí nìkan ẹ̀kan gera yín lótùṣù ọwọ́ kẹmúra kankan á borí ọ̀rọ̀. bàbá àmọ̀ràn yìí dà èmi gẹ́gẹ́ bí ẹnìkan ó faramọ́ o torí pé tọlọ́mọ kan ló ṣòro kó lè fi ṣojú ẹ̀yin kọ́. àfaramọ́ ti jẹ́. bọ́rọ̀ bá ibẹ̀ ti tán náà. ẹ mú ẹyin wọn ti báyìí ẹ mú ọdún kò báyìí kọ́kọ́ mú ọdún kò báyìí lọ. olóyè ọ̀tún. ìyálóde. elédùn àmàgbà lọ́wọ́ elédùn àmàgbà lọ́wọ́ ìjọba amúnisìn ṣé bó ní tójò bá po ṣé bó ní tí iná bá jógi tó bá jọ́pẹ̀ á fi ọ̀nà sílẹ̀ ó ṣe wá jáwọ́ olóyè làwọn á di ẹrú lọ́wọ́ ìjọba AKEKAKA Elédùà. ìyálóde ọ̀tún. èmi kúkú mọ kíndé kan dájú wípé ojú tó ń pawó kì í ṣàpọ́kù ìyá tó sì ń jáwó ìyálóde àtàlà ni bó pẹ́ bóyá a máa fọ̀rọ̀ iṣẹ́ rìnrìn ni. olóyè ọ̀tún. ìyálóde. àwa ọdún di olóyè tí àwa di ẹrú. ó jẹ́ fọlóyè lẹ̀. ṣebí AKEKAKA bá sọ fún wa tó bá ní ká darapọ̀ mọ́ òun a darapọ̀ mọ́. ìyálóde gbọ́. àmọ́ ìyà tó ń ṣe wáyé ti pọ̀ jù. ìyà pọ̀ jù lọ́wọ́ AKEKAKA. ìyálóde ó jẹ́ ká ṣiṣẹ́ o. èmi ò ní fẹ́ káwọn kinní burúkú ìdé bíbá ìkan bá wa pẹ̀lú wórówóró yìí èmi ò ní fẹ́ kọ́ ṣe mí ṣíkàṣíkà o ǹdẹ́ kò já ṣiṣẹ́ ó yá ìjà ṣiṣẹ́. ẹ wo ẹ̀yin olóyè ṣé bómi tó tán lẹ́yìn ẹja òun ló yẹ kó di èrò ṣàsùn. bẹ́ẹ̀ ni. ẹ wo ẹ̀yin olóyè bá ṣe bẹ̀rù lábẹ́ ọmọ àdúrà ní ká máa gbà sí Elédùmarè kọ́ lọ́n kó kó gbogbo wa yọ. Elédùà wa kó wa yọ. ẹ wo ẹ̀yin lẹ fẹ́ àdúrà o ní tèmi ìṣẹ́mọ́ kẹ wá gbọ́ bọ́sẹ̀rẹ̀ bá pọ́lá kan jù oúnjẹ oko ni bẹ́yẹ o tẹ́ ẹ gbọ́ mi ẹni bá wá láyà nù yín tó láyà bíi kìnìún kó tẹ̀lé mi ká lọ wọn ò sì ń bí nísìnyí o bí wọ́n ṣe ń lọ yìí ẹni tí bá pàdé inú wọn wọ́n pa ẹran ìrànà ni ẹ wo mo ti gbọ́dọ̀ nínú oko ìṣẹ́mọ́. alukoro ó mọ̀ sí dẹ́mi rẹ légbodò. ẹni wo ló ń dá légbodò ẹni tí bá pàdé inú wọn wọ́n pa ẹran ìrànà ni ìṣẹ́mọ́ ni. aroko lélẹ́yìí o gbogbo yín. bẹ́ẹ̀ni ipa ìpò àtúlẹ̀fẹ̀ rí olórí burúkú mi nínú yín ìtò máa fẹ́ sá lọ mẹ́tò ìbọn mi kì. ẹni ọlọ́run kò tí ì dá ẹni ọlọ́run kò tí ì dá alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́ kí ni mú ọ. ènìyàn ṣọ́ra ilẹ̀ ń yọ ẹni ọlọ́run lè mú kò tí ì dá alágbára tó ní tọ̀lọ́mbà o. ṣé iṣẹ́ ni wọ́n ṣe o. olórí òun kò kó láwò olóhùn aṣọ kedilẹ̀ onítọ̀lọ́mbà o alágbára tó ní tọ̀lọ́mbà o pẹ́lálá òun tó lọ sókè pẹ́lálá òun tó lọ sókè bàbá ta ló lè mú bí bàtà bá rọ́kọ̀ lákọ̀ọ́lá ó ṣe tó tẹ́lẹ̀ ayé o lálá tó lọ sókè ilẹ̀ ló ń bọ̀ bí bàtà bá rọ́kọ̀ lákọ̀ọ́lá ó ṣe tó tẹ́lẹ̀ ayé o lálá tó lọ sókè o ilẹ̀ ló ń bọ̀ ẹni ọlọ́run lè mú kò tí ì dá o ẹni ọlọ́run lè mú kò tí ì dá o alágbára tẹ̀lẹ̀ jẹ́jẹ́ ènìyàn
a máa ṣe ibi ẹranko ni ẹ mọ̀ pé ológun ni wá àwa wa kọ́ ni ìfẹ́ sí yín ẹ lẹ́yìn ìgbà. irọ́ tábí mi èmi gbà tèmi o kódà mo nífẹ̀ẹ́ yín òun ni ò gbà ó. ó ń parọ́ ọmọ mi ni ẹ má dá lóhùn. bẹ́ẹ̀ sọ kí ló mú ẹ tí mo pè láyọ̀ tó wà kí ló mú ẹ wo bí èmi àmọ́ àpàyàn torí nǹkan bá mi. bẹ́ẹ̀ni ẹ mọ̀ pé ó dùn ni. tọ́jú rẹ̀. ó yá dúró bẹ́ẹ̀ máa bọ̀. kí ló ṣe. ó jí wúrà ni. níwọ̀ ó jí wúrà. wọ́n jí wúrà. bọ́ọ̀bá yọ ọ́lẹ̀ bọ́ọ̀bá yọ ọ́lẹ̀. ìta ń bọ̀ ya bọ́ọ̀bì ọ̀tọ́jú rẹ̀. bọ́ọ̀bá kọjú sí sẹ́yìn wò. ẹ ṣiṣẹ́ yìí ẹ ṣiṣẹ́. ẹ fọlẹ̀ kí ló ṣe. ó jí wúrà ni. ẹ jí wúrà tẹ́ẹ̀sì mọ̀ pé èèwọ̀ ni fún ẹnikẹ́ni láti jí wúrà ọwọ́ tiẹ̀ a máa gé ni ṣé wàá rí wọ á kiri bonú bò lójú ara mi. ẹ dákun ẹ ṣàánú mi ẹ dákun ẹ ṣàánú mi ẹ dákun òjò ẹ ṣàánú mi wọn ò jí wúrà mo bá wọn tọ́jú ẹ ní ẹ dákun ẹ jọ. ẹni aláwọ̀ lè mú kò tí ì dá ọ́ ẹni aláwọ̀ lè mú kò tí ì dá ọ́. májèlé rẹ kò lè gbóòórùn eléyìí ní oúnjẹ o olóbùkún rẹ bá ti gbé jẹ báyìí ọ̀run làlà. ìyún náà dáa a jẹ́ wípé ọwọ́ tí alákọ̀ọ́rí rẹ̀ nù ní gbogbo àná pátápátá la bá bọ́ lọ́wọ́ ọkọ ẹrú àbí. ẹ wo èmi ń wò pé ká má dùn nìkan fún o ká fún àwọn ọmọ ogun rẹ̀ náà torí ẹ̀rù bà mí o. ìyún náà dáa. mi fẹ̀yìn lẹ̀ a ti ṣètò láàrin ara wa bó lórí wọn bá ti kú báyìí á bo àwọn ọmọ ogun rẹ̀ bí iṣu ni. àmọ́ ẹ̀rù ń bà èmi o èmi ń wò bí ká má lò májèlé yìí o yóò lẹ́yìn o ṣé ẹ mọ̀ wípé àwọn ọmọ ogun rẹ̀ ní ìṣòlójú wọn mọ̀ ń yọná bí olórí ibú kan ní ọmọ yọná wọn lè láwọn fẹ́ gbẹ̀san o. ẹ̀rù ń bà mí náà. wò mí bí a ò bá gbé ìgbésẹ̀ tó nípọn báyìí ẹ wò mí bá a bá pàjánà kó kátìwó rẹ̀ bọ́lẹ̀ ìpọ̀nrí ìgalà ò ní rí ni kó sáwọ́ gbé tìwótìwó a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tó nípọn báyìí ni. bàbá ó yẹ jà fisi kíákíá ní kíákíá. ìyá wa orí náà. ẹrù rèé o lọ sí arajọ yìí owó tabua. olúwa mi ó tún sì kú bẹ́ẹ̀ ni tó bá tún yà á tún ní káwọn ọmọ tí ń wakùsà wọn kí wọ́n tún gbìyànjú ẹ̀ á tún sì mú jáde. kí wọ́n ṣeré. kárí láyé. olúwa mi o. ọ̀kàrí ìgbélé mi ọ̀kàrí. gbogbo ẹsẹ̀ eré gidi ló ṣe dáadáa yìí owó ti dé inú mi ti dùn bàjẹ́ ebi ọ̀pá mọ́. àìwọ́ bọ́ àyè dágbé kìíní kò jókòó kọ́ farabalẹ̀ kọ́ ọmọ jẹ́ ń tiẹ̀ kọ́ jẹ́ dáadáa lóòótọ́ dákun ṣe lórí ilẹ̀ ní ìyànlẹ̀ tí mo gbé. olúwa mi kò má síbi tọ́wọ́ jẹrin òde lóòótọ́ lágbègbè yìí àrímbẹ̀ bó sì jẹ́ ní ìlú yìí náà ní láàrin ìlú ẹ kò síbi tá a ti lè mú jáde ẹ̀yin lẹ́ni gbogbo ẹ̀ olúwa mi. ọ̀gá ẹ wo àgbẹ̀ bá mi ṣe o mo tìyẹ́ ẹ̀ bá ró àlùkò bá mi ṣe mo tìyẹ́ ẹ̀ bọ̀sùn lékèlékè tó bá mi dọ́rù rẹ̀ wò yẹ̀rẹ̀ bẹ́ẹ̀nu bẹ́ẹ̀ fún láàfin èmi Àdìgún AKEKAKA. ẹ wo wọ́n bẹ orí àdùnní àti ìbílú náà wọ́n wàá fi kọ́ sínú àgbàlá tí àwọn ẹrú yòókù bá ti rí wọ́n mọ̀ wípé Àdìgún AKEKAKA ò ṣe é fojú di ẹ bẹ́ orí wọn dànù. àṣẹ́gun olúwa mi. olúwa mi ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ dákun ẹ mọ̀ ṣe bẹ̀ sí tó ẹ wo
ẹ mú fìyà jẹ aláìṣẹ̀. Ṣẹ̀rí èmi gangan ni mo ti ṣe ibi. Bẹ́ẹ̀ ni olúwa mi, ìyàwó ò mọ kankan nípa rẹ̀. Kódà ìyàwó Àdùnní tẹ̀ ń wò yìí, wọ́n nífẹ̀ẹ́ yín gidigidi gan ni. Tó bá jẹ́ pé ìyàwó mọ̀ kankan nípa nǹkan tó wà lẹ́yìn, wọ́n lè ti jẹ inú oúnjẹ yìí kó ti gbà kú ikú olúwa mi. Lóòótọ́ ni. Ẹ dákun foríjì mi. Ẹ dákun ẹ foríjì mi jọ. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ kí Àdùnní padà ságbàlá níbi tó ti ṣẹlẹ̀. Ẹ lọ bá mi rí ìbídùn mọ́lẹ̀ lóye. Orí rẹ̀ nìkan ni mo fẹ́ kó wà níta, kó rùn ọ́ pa, kójú ọ́ pa, bẹ́ẹ̀ ni kẹ́ni bá súnmọ́ ẹ̀yìn ń bá. Ṣé ẹ wá rí èyí àdìmúlà tí wọ́n jọ mọ̀ ń pa rẹ̀? Ibikíbi tó bá wà lórí ilẹ̀ alàyè, ẹ wá kan fún mi, kẹ́ ẹ wá gbé wá sáàfin èmi Àdìgún Akékaka. Ọwọ́ mi báyìí ni wọ́n yọ ojú rẹ̀. Ọkùnrin takuntakun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ jíjà. Bó bá dúró àyìnbọn, bó bá bẹ̀rẹ̀ ogun ni. Ọdẹ tó ṣolódùmarè orí ẹ̀gùn ló máa kú sí. Kò sẹ́ni tó tó gbé lọ́wọ́ ojú ẹkùn láì ṣáwó. Lágún ibi ló wà, ebi wà, wàhálà ti wà o. Kiri Àdìmúlà ti sálọ. Àdìmúlà ti sálọ. Ibo ló wà? Ọ̀nà kéde. Ọ̀nà kéde. Akékaka. Wọ́dọ̀ yóò ọkùnrin tí sọ̀rọ̀ kan. Mo ń bọ̀. Ojú òní ṣẹ́gi òréré, ojú aláró wọn ìtólẹ̀ aró, ojú amọ̀kòkò wọn ìtólẹ̀ amọ̀. Àìgungi akóni, àìgọ̀pá kó èèyàn lọ́nà. Dídà ìdàbèrè bá lugi, àfẹ́kù. Ẹ dúró, èmi ń gbóhùn. Ẹ ń gbọ́? Ó dà pé afẹ́fẹ́ ló ń gbé wá, ẹ jẹ́ ká súnmọ́ ọwọ́ wájú. Ẹ̀rù mà ní bàbá o, ẹ̀rù mà ní bàbá. Ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Ẹ̀rù mà ní bàbá o, ẹ̀rù mà ní bàbá. Ọ̀nà ló jìn, ẹ̀rù ní bàbá. Dákun, dákun. Ẹ̀rù mà ní bàbá o, ẹ̀rù mà ní bàbá. Ẹ dákun. Ẹ̀rù tó lóun mọ́ lára, ẹ dákun. Ẹ̀rù tí ní dùn àmọ́ lára, ẹ dákun. Ẹ jọ̀ọ́. Ẹ̀rù mà ní bàbá o, ẹ̀rù mà ní. Ó bá wà lára o kó má bà jíire o, bó wà jẹ́rè o kó má bà jíire. Bákékàká bá ti jíire o, àbùṣébùṣe. Ẹbí ti kákáká o. Ikú bọ́mọ rìn ọmọ òfura. Òun náà ló dẹrù tí gbéra ẹ̀ kórí ẹni. Ọkùnrin kúkúrú tí pẹ̀ni gúgù rán níṣẹ́ o. Òun gángan ni kú tí kò gbọdọ̀ pa, òun gángan láwọn gbọdọ̀ ṣe. Àárú àwọn ọmọ mi ń sọ mí. Ìjọ́ òdo ti gbúròó àwọn ọmọ ìgbẹ́yìn. Mo ń gbúròó wọn díẹ̀díẹ̀ náà ni. Kò sáà mọ̀ pé òbí òun ti wà lọ́dọ̀ àwọn ológun, ó ti ń kọ́ṣẹ́ ológun. Àmọ́ ṣáṣọ wá rí Àbẹ̀bí bí mo ṣe gbúròó rẹ̀ sí ni wípé lókè òkun tóun wà ń bẹ̀, mo ló ti rẹwà, mo ló fẹ́ wà jọ mí, mo ló wá ń dàgbà nínú ọgbọ́n lójoojúmọ́. Ibi mo gbúròó wọn sínú Akínkúnmi. Ọlọ́run mọ́mọ́ jẹ́ kákùnrún jẹ́ ń ráwọn ọmọ mi. Ọlọ́run ò jẹ́ àrí wọn. Elédùà. Òṣìṣẹ́ sọ. Tàlábà sọ. Akínkúnmi. Ó sì jẹ́ máa bọ́ ọ lọ. Mo gbọ́. Jẹ́ máa bọ́ ọ lọ. Ṣàánú mi nítorí Ọlọ́run. Ohun tójú mi rí bí yóò dá. Ilé mọ́ ròyìn fún ọ ni. Akínkúnmi, bó o bá rí mi nínú ìyà ní òun. Rọra sọ̀rọ̀ torí atẹ́gùn o. Kátẹ́gùn má lọ rè gbé ọ̀rọ̀ rẹ lọ báwọn ọ̀tá. Ṣó fẹ́ gbọ́? Àìkọ́jú sáré títí ká fi ẹ̀yìn ẹsẹ̀ kọ. Kò dẹ̀ sígbà tí má bò ní padà. Sórí. Ibi tó fẹ́ kí igi wó sí igi ó padà wó síbẹ̀. Ọlọ́run ó síbẹ̀. Èmi
àtàwọn ọ̀dọ́ ìlú a ti kórajọ o a ti ń gbìmọ̀ pọ̀ bí a ó ṣe wá kọlù wọn tí gbogbo irú ẹ̀yin báyìí yóò fi ní ìtúsílẹ̀ láìpẹ́ dẹ́ni wọ́n bẹnikẹ́ni sọ o má bẹnikẹ́ni sọ o. láyé wọn ò lè gbọ́ lẹ́nu mi ṣáà wàá máa sọ̀rọ̀ rẹ̀ jáde ẹ̀yìn Akínkúnmi bẹ́ẹ̀ bá wá ọ̀gànjọ́ òru ni ẹjọ́ jẹ́ o kó sì jọjọ́ àbámẹ́ta torí ọjọ́ àbámẹ́ta wọn mọ ẹmu wọn mutí bí ẹni wọn ṣépè fún ni wọn wàásù títí dọ̀sán ọjọ́ kejì pé dìde ńlẹ̀ níbi wọn máa ń mọtí yóò dé. ìyẹn ní gbogbo ọjọ́ àbámẹ́ta mẹ́ta. bẹ́ẹ̀ ni Akínkúnmi. bọ́rọ̀ bá ti wá rí bẹ́ẹ̀ kò sí wàhálà. èmi ò dùn bá ìṣá o ìbílẹ̀ ti bẹ̀ mí èmi ò wà á tọ́ka bẹ́ẹ̀ ṣe rìn bẹ́ẹ̀ ṣe wọlé fún yín. ó dà bẹ́ẹ̀ kò sí wàhálà ó ti di ṣíṣe. ọlọ́run mọ̀ kí ni ìgbà àyà rẹ̀ tún kún sí àbíwọ̀ náà ò rí bó ṣe rí. Akínkúnmi nínú ìta wà náà iná. kò ṣe fi sára kó ara bó ṣe ń sọ̀rọ̀ gan ara mi ṣe sìgìsì yóò mo ti rí ẹ. àmọ́ mo mọ̀ sọ fún wọn wípé mo wá jẹ́wé jẹ́ǹjẹ̀ mí mà ní bí mo bá fi pẹ́pẹ́rẹ́ wọn ò débi ìbá mi. ẹ ò lè pẹ́ torí mi ò ní jẹ́ òpẹ́ ó wù mí kí n jiyàn mo fẹ́ kọlù ẹ kí n kàn ẹ́ bí àgbò kí n rún ọ. ṣé ẹ ò ní tètè dé ìwọ náà mọ̀ ibẹ̀ ló mọ̀ tí mo fi ká wa ó wà bẹ́ẹ̀ ni. mo mọ̀ pé ó máa ń pẹ́ kí n tó dé kí n bá ń rún ẹ lọ́wọ́ àmọ́ lọ́tẹ̀ yìí kò lè pẹ́ ohun tó máa ń fa pípẹ́ ni pé bí n bá ṣe sùnlé tí mo sùnlé igbá àyà rẹ ó lè pẹ́ ṣùgbọ́n ẹ̀yìn lèmi ó gbà wọlé lákòókò yìí. àṣọ ò ní pẹ́ o kò ṣe ní kíákíá. ẹ̀yìn kì í pẹ́ wọn ò rún wọn gidi. tètè wá ní o ìgò ìṣẹ̀lẹ̀ yóò ṣe ẹ̀yìn náà mọ̀ ń pẹ́ bẹ́yàn bá fọpọlọ ṣe o. ó wàá kó aṣọ rẹ báyìí. bá ń tẹ ṣòkòtò sí wọ́gán tẹ̀. bá ń bọ́ ṣòkòtò dì mí ọmọ ṣe pẹ̀lú kínní ni ṣé kí ló ń ṣe yìí. arábìnrin ṣé o ti ṣetán ni látàárọ̀. ẹ̀mí bí mo sọ fún yín wípé mo fẹ́ wá jẹ́wé jẹ́ǹjẹ̀ mí ni mo dágbére. ẹ̀wọ̀ ẹ ti ń pẹ́jọ ẹ má bọ̀. ẹ dájẹ́ nù di. ẹ̀wọ̀ ẹ lówó pín ẹ má pẹ́jọ ẹ ti ń pẹ́jù irú ìgbẹ́ wo nìyẹn látàárọ̀. ẹ má bọ̀ ó ti pẹ́jọ ẹ bílẹ̀ ẹ má bọ̀. lálá tó lọ sókè ó ilẹ̀ ló ń bọ̀ ẹni ọlọ́wọ́ lẹ́nu. àwọn méjì máa ń gba báyìí lọ ìwọ ẹ gba ọ̀nà bí yìí gbogbo ẹ̀yin tẹ́ wá kù èmi lẹ tẹ̀lé mi gba ọ̀nà tóóró tó yìí ẹ rí báyìí gbogbo àwọn àlàyé tí mò ń ṣe fún yìí pátá alẹ́ yìí ni o. ṣùgbọ́n kan wà o mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín báwo la ṣe máa mọ àsìkò kan gan tíjà ó bẹ̀rẹ̀ gàgà. ìyẹn ló kéré jù tó bá ti tó àkókò tó yẹ ká yàbò wọn ẹ gbọ́ igbe mi tí màá ké bí ajá igbó. ṣáwọn ò sì ní í fura wípé èèyàn lè ń dún wọn ò lè mọ̀ pé èèyàn ló wà nínú ẹ̀kú ẹ̀sùn bẹ́yìn bá ti gbọ́ ariwo yìí alamí ni mo fún yín yẹn àkókò yìí la wà yàbò wọn gidi ṣáwọn ò ní lérò tẹ́lẹ̀ wọn ò ní lérò ẹ̀ tẹ́lẹ̀ àmọ́ ẹ gbọ́ o bíjà yìí bá ti ń lọ tá à ń pa wọ́n tá à ń mú wọn balẹ̀ ní kọ̀ọ̀kan bàbá wa borí wọn débi pé kò sí ohun tí wọ́n lè ṣe mọ́ a wà á rọ́ gìrì wọ bí tí wọ́n kó àwọn èèyàn wá sí ìyẹn àwọn èèyàn wa tí wọ́n ti kó lẹ́rú tẹ́lẹ̀ a wà á kó wọn jáde kó tó gbà náà mo mọ̀ pé a ti gba ìbọn ọwọ́ wọn ní kọ̀ọ̀kan. àwọn tí a túlẹ̀ yìí àwọn á tún kún wa agbára wa á tún lékun sí i láti tó borí wọn. bàbá nǹkan kan sọ sí mi lọ́kàn o àgbékalẹ̀ yẹn dáa pọ̀ ó sì dùn ó dùn gbọ́ létí àmọ́ akínní kan bàjá ò jẹ́ o apá rẹ̀ gùn tán lọ ọ̀nà owó gan la máa gbà fi kápá wọn fi jẹ́ kí àwọn nǹkan tẹ̀ sọ yìí ká lè rí ṣe. okú làákàyè ṣáàjọ nínú kan. bẹ́ẹ̀ni inú kan lè jò lò inú kan lè jò lò. mo ní alamẹ́ kan láàrin àwọn ọmọ ogun ẹ̀
èmi nìkan ló ń bá sọ̀rọ̀ kódà wèrè tá à ń wí kò mọ̀ pé alamẹ́ tí mò ń bá sọ̀rọ̀ yìí kan nú ọmọ ogun. bàbá ìbá dáa kẹ́ ẹ falami ọ̀hún hàn wá o tí èsì ẹni tí ó padà lọ gbàbọ̀dé fún wa lẹ́yìn ọ̀rẹ́yìn lẹ́yìn ẹ̀ ń pè lálàmí. ó wíire lóòótọ́ àmọ́ irú èèyàn bẹ́ẹ̀ ò lè gbàbọ̀dé kódà òun gan fura ó sì ń sára pé òun ò ṣetán àti bá ẹnikẹ́ni inú ẹ̀yìn ọmọ tọ̀dọ̀ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni èmi nìkan ló gbàgbọ́ láti máa bá sọ̀rọ̀ kí ni díyà ti túmọ̀ ni pé kò mọ̀ bóyá ó ṣeé ṣe kó mi tẹ̀yìn wọ̀gbé lẹ́nu. bàbá ṣé àwa wá jẹ́ ayé kò tọ́ tí máa tú pẹpẹ àṣírí ọ̀rọ̀ káàkiri ni. ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ ti rí ṣùgbọ́n gbogbo ẹ̀ náà là á ṣe àtúnṣe sí mo ń gbọ́. nǹkan tó kù kọ́ lélẹ́yìí tá à ń ṣe yìí o ẹ ṣe jẹ́ ká tètè lọ dìmọ́ra ká lọ ká wọn mọ́ ibikíbi tí wọ́n bá wà lẹ́yìn ìgbà tá a bá ti ṣe wọ́n bí ọṣẹ ṣe sojú tán tá a ṣe wọ́n bí ò ṣe dáa ẹni náà padà fojú hàn. bó bá tó àkókò tí adìyẹ bá ń wọ̀ ibi tí mo sọ fún gbogbo yín pé a pàdé ibẹ̀ láti gbéra ẹ bá mi bẹ̀. ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ ẹni Ọlọ́run lè mú kò tí ì dá ọ alágbára tẹ́lẹ̀ jẹ́jẹ́ ènìyàn ṣọ́ra ilẹ̀ òyò ẹni Ọlọ́run lè mú. èmi ti ṣètò bẹ́ẹ̀ ṣe wọlé wọ́n ti mọ tí yóò kẹ́rì. wèrè wọn ti yó. wọ́n sì ti sùn bí ẹni tó kú. káàsà. bí wọ́n bá kọlù ìlọ wọn lè mọ̀. mo ti wá sílẹ̀kùn ẹ̀kúlé sílẹ̀ ibẹ̀ ni kí wọ́n bá wọlé. ṣé ilẹ̀kùn ti wà ń ṣíṣí báyìí. ó ti wà ń ṣíṣí lẹ̀ báyìí. àwọn tó kù dà. ìwọ fi àwọn tó kù lẹ̀ mo mọ̀ má jẹ́ kí wọ́n tẹ̀lé mi débi a ti kórajọ síbì kan gbogbo wa wọ́n ti fi wọ́n sọ̀kò má jẹ́ tán ẹ o wọ́n ti wà ní gbogbo àyíká bí tẹ́ wà yìí. ẹ wà káàárẹ̀ bí ìṣèkíà omi gbóná ò gbọdọ̀ pẹ́ lẹ́nu. bẹ́ẹ̀ ni o ọwọ́ ò gbọdọ̀ pẹ́ sákèké. ẹ wò ó ẹ jẹ́ ká ṣe sùúrù o níwọ̀n bá ìgbà tó jẹ́ pé kó lè bá dáa náà ni wọ́n bá lọ sùúrù láṣẹ o. ẹ wo ẹ̀yin ọ̀dọ́ sùúrù bò ó tọ́lọ́mọ kan ló ṣòro o. kókó làwọn aṣojú tọ́lọ́mọ kan ló ṣòro. kókó làwọn aṣojú tọ́lọ́mọ kan ló ṣòro. kókó làwọn aṣojú tọ́lọ́mọ kan ló ṣòro. kókó làwọn. mi ò fẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n ní alamẹ́ tí mò ń sọ kò jù bẹ́ẹ̀ lọ. bẹ́ẹ̀ bá ti ṣetán kí mi ò mọ̀ tẹ̀lé ẹ lọ. kò sí wàhálà gbogbo yín láàtúlẹ̀ kì í ṣe wọ nìkan àmọ́ wọ́n máa kọ́kọ́ gbámú òun ti yá kò jù báwọn lọ ń ṣó. mọ̀ lọ tiẹ̀ mọ̀ lọ. Èdùmàrè ti ṣe Èdùmàrè ti ṣe. ó dàbí ó wàá gba bíi ilẹ̀kùn àbáwọlé kan wà ń bẹ̀ tó jẹ́ ilẹ̀kùn tó wá látẹ̀yìnkùlé gbogbo àwọn èèyàn wa tó wà ń bẹ̀ ni kí wọ́n lọ sílẹ̀kùn yẹn fún wọn kí wọ́n bá bẹ̀ wọlé ṣùgbọ́n àwọn tó kù kó wá sọ fún wọn pé mo ní kí wọ́n yí gba ẹ̀yìn ilé yìí kí wọ́n bá bá ìwọlé tí wọ́n bá ti gbọ́ ariwo ìwọ̀n kan rọ wọlé gírígì èmi á dúró bí tí wọ́n ó yá má jà fara. ẹ kú àṣedànù afajásọdẹ ẹja. àwòdì ọjà lulẹ̀ lásán bí kò ṣe òkò tí a máa ráyé ránṣẹ́ sí. AKEKAKA. ìwọ ni ọ̀dàlẹ̀ náà ìwọ dalẹ̀ mi kíní káàsà wàá lò ṣerú ẹ̀ ó dalẹ̀ mi. báwo ni mi ò ṣe ní dalẹ̀ rẹ ta ni wọ́ tọ́ ní dalẹ̀ mo ní ta ni ẹ́ kí ló jẹ́ níbi tí mo wà yìí wọ́n náà máa fún mi nílẹ̀ wọ́n máa fún mi nílé wọ́n máa fún mi lówó kódà gan wọ́n tún náà máa fi mí so lórí ẹ̀ṣọ́ ta ni wọ́. lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ kan gbà náà àmọ́ mo parọ́ fún ọ ni. bẹ́ẹ̀ ni torí pé ìwọ tí mò ń wo tó bá di ọjọ́ kan ó dalẹ̀ mi bó ṣe dalẹ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀. kò rí bẹ́ẹ̀. ẹ wo mi ibikíbi tí ẹ fi bá pàjájà sí ẹranko kẹranko tó bá kọjá mi ọdún ọbẹ ni. AKEKAKA ikú o. ọkùnrin takuntakun ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà bó bá dúró àyìnbọn bó bá bẹ̀rẹ̀ ogun ni ọdẹ tó ṣọlọ́dùmarè orí ẹ̀gùn ló máa kú sí
kò sẹ́ni tó tó gbéná wo ojú ẹkùn láì ṣáwó láì ṣáwó láì ṣáwó kò ṣe mú o kò ṣe kọlù akọni ọkùnrin àwọn ògiri kọ̀rọ̀ bí ọ̀rẹ́ ní ìbájà olójú iná o ẹni mọ̀ kọ́ o ẹni kò mọ òun náà lọ́rọ̀ tí kù yúnmúyúnmú fúnra rẹ̀ ọkùnrin mẹ́fà tí ò ṣe kọlù ni kò sẹ́ni tó tó gbéná wojú ẹkùn láì ṣàwó kò sẹ́ni tó tó gbéná wojú ẹ̀. ó bá wà lára o kó má bà jíire o bó wà jèrè o kó má bà jíire. bá AKEKAKA bá ti jíire o àbùṣebùṣe. ẹbí ti KAKAKA o. ikú bọ́mọ rìn ọmọ òfura. òun náà ló sọra rẹ̀ dẹrù tí gbéra ẹ̀ kórí ẹni. ọkùnrin kúkúrú tí pẹ̀lú gúgù rán níṣẹ́ o. òun gangan ni kú tí kò gbọ́dọ̀ pa òun gangan làrùn tárò gbọ́dọ̀ ṣe. AKEKAKA o. AKEKAKA o. ẹ bá ń pè é o ó dé o ó ti dé o bó bá dúró àyìnbọn bó bá bẹ̀rẹ̀ àyìnbọn. AKEKAKA kọ́ lọ́rọ̀ ó gbọ́ lọ́lọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ó ṣe.